السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عونك يا معين وبه نستعين. adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, ìkẹ́ àti ìjẹ́ Ọlọ́run kí ó lọ bá Ànábì Muhammad, gbogbo àwọn ẹni rere tí wọ́n ti kọjá látọ̀dọ̀ àwọn sàhábà Ọlọ́run kó bá wa kẹ́ gbogbo wọn. Bàbá Alágbàjì, bàbá wa Sheikh Kamaluddin, tóbi dọ́dọ̀ Sheikh Adam, Ọlọ́run kó bá wa ṣàlékún kẹ́gẹ́ fún gbogbo wọn. Bàbá àgbà Sheikh Ibrahim Àyìnú Aládì, bàbá tí ó mú Islam wọ ìlú Ọ̀tà, Ọlọ́run kó bá wa lọ́rẹ̀ ní iṣẹ́ ọwọ́ wọn, kó sì bá wa ṣàlékún ìkẹ́ fún wọn. Gbogbo àwọn tí a dárúkọ náà, àwọn ẹni rere àtàwọn tá a dárúkọ, gbogbo àwọn tí wọ́n rú lédè wọn, Ọlọ́run kí ó bá wa lọ́rẹ̀ ní àwọn àrólé wọn. La hawla wala quwwata illa billahil aliyyil azim. Mo fẹ́ sáré yanjú àwọn ọ̀rọ̀ kan. Àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ yanjú, mo fẹ́ kí gbogbo àwa tí à ń jẹ́ ọmọ bíbí inú Ọ̀tà ká lọ mọ̀ wípé hadha zamanu al-bayani li hurri qawmihi al-amani rida'u qawmihi fi ahli ala kitabil manani wa sunna nuril muniri hatta liqa'ir rahmani. Náà, àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ yanjú láàrin ìṣẹ́jú tí ò pẹ́, mo ti outline ẹ̀ látara interview tí wọ́n ṣe fún àfáà kan. So, wọ́n sọ̀rọ̀ nípa ìwé tí Sheikh Muhammad Sabiq Ibrahim Àyìnú Aládì tí wọ́n kọ, Islam in Ọ̀tà, its environs and Sheikh Ibrahim Àyìnú Aládì. Ìwé náà lélẹ́yìí, wọ́n bú mi wípé mò ń ná ìwé kan sókè, tán sọ sí mi lẹ́nu ni mò ń sọ, bí ó ṣe yé yín mọ́ nìyẹn. Now, ìwé yìí, àkọ́kọ́ tí mo mọ̀ ń bẹ̀ ni wípé Sheikh Sabiq wọn ò ro ìtàn yìí sọ lórí ara wọn, wọn ò fabricate anything. Nítorí pé ńgbà tí wọ́n lọ ń gba ìtàn káàkiri, mo witness àsìkò yẹn ni mo ń ṣiṣẹ́ lọ́dọ̀ Mulaj. So kódà mo wà nínú àwọn tó máa ń bá wọn record ẹ̀ tán bá ti lọ gbà pẹ̀lú dat tape, tó máa compile ẹjọ́ sójú kan, tá máa bá wọn compile sójú kan kí wọ́n tó lọ gbọ́. So kó tó di wípé wọ́n ṣe ìwé yìí. So number one tí mo kọ́kọ́ fẹ́ sọ lórí ẹ̀ ni. Nǹkan ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ ní orí ìwé yìí ni pé wọ́n ń pe kinní kan ní research method. So gbogbo èèyàn tó bá jẹ́ ẹni tó bá ń jẹ́ kọ̀ọ̀kan ó gbọ́dọ̀ go through eléyìí. So nínú research method, àwọn element kan wà téèyàn gbọ́dọ̀ dì mú. So lára ẹni kinní kan tí wọ́n ń pè ní hypothesis. Mi ní divine hypothesis, but nínú àwọn sources of hypothesis ní kinní kan wà tá à ń pè ní literature review. So now, àwọn sọ pé literature review, wọ́n ní a review of literature will expose, iṣẹ́ tó fẹ́ ṣe ni, iṣẹ́ tí literature review fẹ́ ṣe ni. Wọ́n ní a review of literature will expose the research works to the experiences of others and especially to the findings of previous studies, which will likely raise new questions as well as providing the research needed information for reducing tentative answers to the current question under the study. Tí a bá wo ìwé yìí tí wọ́n fi sọ̀rọ̀ nípa Islam nílùú Ọ̀tà, a rí wípé àwọn ọ̀rọ̀ tí mo lé kalẹ̀ nípa ohun tí wọ́n ń pè ní literature review yìí, gbogbo ẹ̀ ni writer ni wọ́n go through. Torí pé àwọn kan ti kọ àwọn ìwé kan lọ́pọ̀lọpọ̀ nípa bí Islam ṣe wọ̀ lọ́tà àti ìtàn Islam nílùú Ọ̀tà in general. So gbogbo àwọn ìwé yìí ni wọ́n review, wọ́n dẹ̀ centered ọ̀rọ̀ wọn lórí bàbá wa Sheikh Ibrahim Àyìnú Aládì. So nínú àwọn tí wọ́n review ìwé wọn, òun ni ìwé tí bàbá wa Dàda Ògúnwà tí wọ́n kọ, tẹ́yìn náà ka previous ẹ̀ fún wa, tẹ́ ẹ̀ ká tán débi ibi tó ti lámì tó ti yé tẹrú tọmọ, ẹ kàn ra ká lórèfé. Previous yẹn ó yẹ kẹ́ ẹ ká tán désàlẹ̀, torí previous yẹn ní tẹ́ ẹ ká yẹn ní ohun tó ṣẹlẹ̀ tí bàbá wa Dàda Ògúnwà tí wọ́n fi kọ ìwé tí wọ́n kọ. Àmọ́ Sheikh Ismail Ibrahim Àyìnú Aládì Yásálà wọ́n ti analyze eléyìí, so kò ní jẹ́ kí n tún padà síbẹ̀ yẹn. So lórí ọ̀rọ̀ ìlú Ọ̀tà tẹ́ wá, ìtàn ìlú Ọ̀tà tẹ́ wá ń sọ, ẹ wá lẹ̀ ní àwọn àgbákòwé ìtàn lọ́wọ́ mẹ́ta kinní kan.
lọ́wọ́ tèmi náà bí àwọn ìwé tí mo jogún lọ́dọ̀ àwọn tí wọ́n bí mi ó tó mẹ́jọ. Ìkan rèé, bẹ́ẹ̀ bá rí ẹ rí pé ìwé àtijọ́ ni, kódà eléyìí ní àwọn photos nínú. Òun rèé, mi ì ní forúkọ ẹ̀ hàn yín, so mi ì tí ì wá fẹ́ máa wá proof àwọn nǹkan tí mo kà nínú ìwé tó wà lọ́wọ́ mi. Àmọ́ èyí tí wọ́n kọ́kọ́ sọ fún mi, tí bàbá mi sọ fún mi nítàn, àtàwọn àgbàlagbà tí wọ́n sì tún bẹ láyé lénìí, tí wọ́n sọ pé tí n bá dárúkọ wọn, orúkọ ẹnìkan ṣo nínú wọn ó gbé ẹgbẹ̀rún àwọn tí wọ́n sọ ìtàn fún yín ó gbé mi. So mo sì kọ́kọ́ fi pamọ́ náà. Now nínú àwọn ọ̀rọ̀ tí ẹ wá sọ wípé bàbá ẹ pé Islam ti exist nílùú Ọ̀tà láti 1800, there are some questions I need to ask regarding that. So ìyẹn máa jẹ́ tí n bá fẹ́ conclude ètò tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. So kẹ́ lọ mọ̀ wípé Islam ò wọ̀lú Ọ̀tà kò bẹ̀rẹ̀ ní 1800, dìyẹn mú. Now so ibi tí èmi tí mo tún fẹ́ tún mẹ́nubà òun ni ọ̀rọ̀ wípé bàbá wa Àìná Aládì wọ́n dé sí Jàgànà ní 1835. So ní 1835 mo dẹ̀ sọ wípé ìgà Jàgànà ẹ̀yìn ilé ọlọ́tà nìgà yẹn wà. Ìgà Jàgànà gùn díẹ̀, so mi ì lè mọ júwe àlà fún yín kẹ́ bá máa lọ claim bẹ̀ wípé bóyá iná ọjọ́ mọ bẹ̀. Now so tó ṣẹlẹ̀ ní wípé nígbà tẹ́yìn wá sọ̀rọ̀ ẹ wá sọ wípé àwọn Haúsá tí wọ́n kọ́kọ́ wá kọ́ mọ́sálásí, wípé ibi tí wọ́n kọ́kọ́ pàgọ́ mọ́sálásí sí, wípé ìbẹ̀rẹ̀ mọ́sálásí yẹn dojúkọ Ilédì ńlá. Mo fẹ́ kí kinní kan ó yé yín báyìí wípé Ilédì ńlá àti ìgà Jàgànà wọ́n jọ pààlà ni. Ìgà kan ṣo ni mo lè sọ pé wà láàrin méjèèjì, òun náà ni ìgà Àgbólẹ̀dú. So ní tó túmọ̀ sí pé bàbá ń wà ní ìgà Jàgànà báyìí à ń wo Ilédì ńlá lọ́ọ̀kan ni. Ohun tí mò ń sọ òun lẹ́ ń sọ, ọ̀rọ̀ yẹn fẹ́ ṣe bákan ni. Bàbá Àìná Aládì kì í ṣe Haúsá, àmọ́ ibi tí wọ́n ti lọ kéwú tí kádàrá gbé wọn lọ tó jẹ́ Sierra Leone, òun ló fà á táwọn ńgbà tí wọ́n darí dé táwọn èèyàn fi ń rò wípé Haúsá ni wọ́n. Bàbá kì í ṣe Haúsá, ọmọ bíbí ìlú Ọ̀tà ni wọ́n. Ìgà Jàgànà tá à ń sọ yìí, bàbá tó bí ìyá wọn ọmọ ọbẹ̀ ni, ìyá tó bí ìyá wọn ọmọ Ọ̀ṣọ́lọṣì ni. So bàbá tí wọ́n gangan ọmọ Àgbólẹ̀dú ni mo dẹ̀ sọ wípé ọmọ eyín gbẹjọ́ Ọ̀ṣúnlànà ni wọ́n. Àwọn lọmọ alùlùfọ́, ọmọ nígbẹ̀dú ọ̀gbẹ̀rì òjò, ọmọ alùlùfọ́ bá gbẹ́sẹ̀. So bí ìyẹn ṣe wà ní lódìdí. So now lórí ọ̀rọ̀ literature review tí mo sì tún wà jẹ́ n tún sáré yanjú nǹkan kan bẹ́ẹ̀. Àwọn nǹkan kan wà tó já sí pé èèyàn gbọ́dọ̀ ṣe. So àwọn skills kan wà tó jẹ́ pé there are some skills that involved in producing literature review. Ẹ jẹ́ n sọ méjì àbí mẹ́ta. So tí mo wá fẹ́ point tí mo wá fẹ́ sọ ìtẹ́ ẹ̀ bá ti rí kankan nínú ìwé tí bàbá Sheikh Sabiq tí wọ́n kọ, ẹ láǹfààní kí ẹ rọ́dù ìwé òun pé ìwé yìí ò fẹsẹ̀ múlẹ̀. So tẹ́ ẹ bá ti rí, kò ní ìdí pé ń wá references tí ẹ ń béèrè káàkiri. Alákọ̀ọ́kọ́ ni wípé surveying a comprehensive range of existing material and sources in general areas of your study. Gbogbo eléyìí náà ni bàbá Sheikh Muhammad Sabiq Ibrahim Àìná Aládì ni wọ́n go through. So àwọn existing material bí ìwé bàbá Dàda Ògúnwà wọ́n wò, ìwé Káyọ̀dé Waliyullahi Abubakri, so gbogbo àwọn ìwé wọ̀nyí àwọn tó pọ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi ni wọ́n go through. So tẹ́ bá dẹ̀ lọ ka àwọn ìwé tí mò ń sọ yìí, gbogbo àwọn ìwé yẹn ni àwọn dates oníkálukú wọn quote ló contradict ara wọn. So ẹ̀yin ọdẹ lè mójú àlàtẹ́ ni ó ní ilẹ̀. So bọ́rọ̀ ti rí yẹn. So Sheikh Sabiq ni wọ́n wá clarify. Mo sọ wípé critical analysis wà nínú ẹ̀. So wọ́n criticize àwọn text tó ti kọjá. So wọ́n dẹ̀ mú view tí wọ́n jáde gẹ́gẹ́ bí ìtàn tí wọ́n ṣiṣẹ́ lé lórí tọ́lọ́ sì ní kí wọ́n rí ìtọ́jú ọ̀tọ̀ ń bẹ̀. Nǹkan skill ẹlẹ́ẹ̀kejì tó involve nínú literature review ni selecting those that will be most relevant and significant for your particular project. Bí wọ́n bá ṣe research, gbogbo data tẹ́ bá collect kọ́ ló wúlò fún yín. Àwọn eléyìí tó ṣe pàtàkì ń bẹ lèèyàn ń múlò. So gbogbo eléyìí náà ni Sheikh ni wọ́n ṣe sínú ìwé yẹn. Ẹlẹ́ẹ̀kẹta, understanding and analyzing the main findings and arguments. So gbogbo àwọn argument àwọn existing material gbogbo ẹ̀ ni wọ́n understand tí ó ṣẹ́kù kan.
wọ́n understand ẹ̀ tán pátápátá so wọ́n á rò pé àbọ̀rọ̀ tí nínú wọ́n dẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní analyze. So tẹ́ bá sọ fún wa wípé 1800 ní Islam wọ ìlú Ọ̀tà, àwọn kan náà ti sọ bẹ́ẹ̀ nínú àwọn ìwé tí wọ́n kọ. So questions ta ní láti bi yín àtàwọn tí ẹ gbára lé research work wọn òun ni wípé àwọn orúkọ mùsùlùmí wo ní ti ń bẹ káyìnà aládé ó tó dé, àbí wọn bímọ kí wọ́n sọ ní mùsùlùmí? ẹ ṣe é léní. ẹlẹ́ẹ̀kejì, àwọn wo làwọn ẹni yìí wẹ̀ sí Islam? ẹlẹ́ẹ̀kẹta, àwọn mùsùlùmí nínú àlásìkò yìí tán bá kú bò ní wọ́n ṣe ń sin wọn, ìbò ni wọ́n ń sin wọ́n sí. So ẹ tiẹ̀ kọ́kọ́ dáhùn question mẹ́ta yẹn. Àmọ́ kí n tó kù lórí chapter yìí, ẹ gbọ́dọ̀ bọ́ síta kẹtọrọ àforíjì lọ́wọ́ gbogbo àtàǹjẹ́ ọmọ ilẹ̀ Àwórì lápapọ̀. Ìdí tẹ́ fi tọrọ àforíjì ni wípé ẹni nígbà tí wọ́n kọ́ mọ́sálásí wọ́n ní kán kúrò ńbẹ̀ wọ́n wá lọ sí Ìlàtà. Bẹ́ẹ̀ bá lọ sí ìlú Ìlàtà ìlú la máa ń sábà ń pè é nítorí pé ó ti pẹ́, Ìlàtà ti wà ti pẹ́, so ó dẹ̀ jẹ́ ìlú àdúgbò kan tó ṣe kìíní. So ẹ bá lọ Ìlàtà ẹ lọ béèrè ìtàn, kò sítàn kan tó sọ fún wa nípa nílàtà wípé àwọn Haúsá ever dúró síbẹ̀ yẹn tí wọ́n kọ́ mọ́sálásí síbẹ̀. So ìyẹn ò ṣẹlẹ̀. So ẹ wá ní wọ́n bínú lọ, definitely wípé àwọn Àwórì ṣe nǹkan tó kù díẹ̀ káàtó fún wọn ni wọ́n fi bínú lọ. Tá a bá ní ká má bùkúnra ẹni, ìlú tó gbàlejò bí Àwórì nílẹ̀ Yorùbá yìí ó ṣọ̀wọ́n. Nínú research a gbọ́ wípé almost 87% àwọn ẹ̀yà tó wà lágbàáyé ni wọ́n ń sùn sínú ilẹ̀ Àwórì, níbi táwa accommodative dé, táwa hospitality wa ibi tó lágbára dé, òun ni eléyìí. So gbogbo ohun tí mo wá mú jáde yìí kì í ṣe pé mo rorí sọ. Material tí mo ti ń sọ̀rọ̀ nípa literature review lélẹ̀, mo láǹfààní kí n mú wá lórí, àmọ́ ẹ máa wòye pé mò ń ro àròsọ náà àbí wọ́n sọ sí mi lẹ́nu. So material lélẹ̀, odidi kan lélẹ̀. Kí n wá bọ́ síbi ọ̀rọ̀ al-imamatu al-warisiyya tí ẹ mẹ́nubà nípa ọ̀rọ̀ bàbá wa Sheikh Adam tí wọ́n sọ nínú ad-dinu an-nasiha. Ẹ̀yin o, ṣe rí tírà yìí, nǹkan kan ló dùn mí bẹ́ẹ̀ pé ńgbà tẹ́ka ẹ̀ka débi tí gbogbo àwọn èèyàn tí wọ́n ti gbọ́ ọ̀rọ̀ yẹn yé dáadáa. So ẹ̀kan ara mú lórí ìfẹ́. So inú mi dẹ̀ dùn síbẹ̀ ṣe mú lórí ìfẹ́ òun náà láyé ò fi mọ̀ wípé bóyá ẹjọ́ lóòótọ́ àbí ìkan yòókù. Now Sheikh Adam wọ́n sọ ní page 48 ìwé náà, sorry o, wọ́n ní wal Islam yuharibul hukmul wirasi. Wọ́n ní Islam tako wípé kí bàbá joyè kó gbéṣẹ̀ kọ́ mọ́ bọ́ síbẹ̀. Wọ́n ní Islam jà lógun illa bistifa ishurut, àyàfi tí wọ́n bá máa pé òfin níbi wípé òfin yìí la fi ń yan òye yìí, ṣé àwọn ọmọ bàbá yà bẹ́ bí ẹ̀ ṣé wọ́n meet up pẹ̀lú òfin yẹn. Tí wọ́n bá meet up, aláǹfààní kí a gbé lọ síbòmí. So odidi ọ̀rọ̀ lélẹ̀. Wọ́n wá ní hina qala Allahu li sayyidina Ibrahim. Bàbá Sheikh Adam rahimahullah, wọ́n ní Ọlọ́run bá lékè ọlá sọ fún aṣíwájú wa Nabi Ibrahim ní ó mọ jẹ́ ẹ̀rí sí ọ̀rọ̀ tí wọ́n sọ yìí wípé inni ja'iluka linnasi imama, wípé ìrẹ Ibrahim mo fi ẹ́ ṣe aṣíwájú, mo sọ ẹ́ di imam fún gbogbo ayé, fún gbogbo àwọn èèyàn. Qala wa min dhurriyyati, Ànábì Ibrahim ní Ọlọ́run má jẹ́ ó jẹ́ mi nìkan, má jẹ́ ó dórí mi pin, jó ran ọmọ àtàwọn àrọ́mọdọ́mọ mi. Qala Ọlọ́run ní la yanalu ahadi dhalimin, Ọlọ́run ní àwọn tó ń bá jálábòsí nínú àwọn ọmọ rẹ̀ àtàwọn àrọ́mọdọ́mọ rẹ̀ ipò yóò ní kàn wọ́n. Ní tó ń túmọ̀ sí wípé bàbá finalize ọ̀rọ̀ wípé kí bàbá ó joyè kó lò kọ́ mọ́ bọ́ síbẹ̀, Islam ò takò tá a bá ti lè tẹ̀lé òfin. So bí àárín yẹn bó ṣe jẹ́ ni. Nínú tírà yìí Islam in Ọ̀tà, its environment, Sheikh Ibrahim Ainu Aladi tí Sheikh Sabik tí wọ́n kọ ní page 74 nínú ìwé náà ni wọ́n ti sọ ọ̀rọ̀ bàbá wa Sheikh Abdulaziz Ọ̀jẹ̀ Àgbébí tí wọ́n gbajúmọ̀ sí akéwùgbáyáyì. Ọ̀rọ̀ wọn ni wọ́n sọ wípé tí wọ́n bá ń lọ sóko wọ́n máa ń yà sí ilé kéwú lọ́dọ̀ bàbá wa Imam Bukhari Ainu Aladi tí wọ́n jẹ́ bàbá tó bí Imamu Jamiu tèní bàbá Sodiq Bukhari Ainu Aladi. So àwọn ni bàbá wọn. So bàbá wa Abdulaziz Ọ̀jẹ̀ Àgbébí, kódà Ọ̀jẹ̀ Àgbébí lórúkọ tí wọ́n ń pè wọ́n nígbà tó di pé wọ́n délé kéwú ní Abdulaziz kún orúkọ.
àwọn ni wọ́n ń sọ, kì í ṣe pé Àìná Aládì ló ń lọ ilé kéwú kan rárá. Àìná Aládì ò kéwú nílùú Ọ̀tà, wọn ò kéwú Nàìjíríà bó tilẹ̀ wù kó tóbi tó. Sierra Leone lọ́lọ́run ti kádàrá kí bàbá kéwú. So mo fẹ́ kẹ́ lọ wo ìwé yẹn dáadáa, ẹ rí ohun tí mo ń sọ yìí ń bẹ̀. So bí àárín yẹn ṣe jẹ́ nìyẹn. Now pẹ̀lú ọ̀rọ̀ wípé ẹnìkan sọ̀rọ̀ sí mi lẹ́nu, wọ́n ṣe kinní kan, ohun tí ó yé yín òun ni ẹ sọ. Àmọ́ bí ọ̀rọ̀ ti rí ni wípé ìlú mi lẹ̀ ń mẹ́nubà. Tẹ bá lọ wo inú attendance gbogbo líìgì Moman Alphas, ẹ lè orúkọ mi ńbẹ̀. Kì í ṣe wípé mo ní líìgì ò dáa, àmọ́ ààyè Ọlọ́run ò fún mi láyè kí n láǹfààní àti darapọ̀ mọ́ wọn láti ṣe pé ká jọ máa ṣe meeting. So gbogbo ohun tó ń ṣe ń bẹ̀ kò sí tí mo mọ̀. So àmọ́ ohun tí mo fẹ́ kó yé yín ni wípé fídíò tẹ́ ẹ ṣe in the first place, tẹ́ ẹ ṣe I think ní February 22nd, mo bí ilé aládìlẹ̀ ń bú yìí, ilé aládìlẹ̀ ń bú yìí, ohun tó gbé mi jáde nìyẹn. Ẹni wọ́n kọ nǹkan kan lé mi lọ́wọ́ wípé àfáà mi kan parọ́ fún mi, àfáà mi kan kò parọ́ fún mi, gbogbo ayé ló mọ àfáà tó kọ́ mi ń kéwú. Ọlọ́run kó bá mi lọ́rẹ ẹ̀mí àfáà mi. Àfáà mi ò parọ́ kankan fún mi. So in tí mo dẹ̀ kà ní Maulid Sheikh Abdulwasi Akínbóyèdé ní 2018, tí wọ́n invite àwọn àfáà pé kí wọ́n wá sọ̀rọ̀ nípa bàbá wa Sheikh Ibrahim Àìná Aládì àti bàbá Sheikh Ibrahim Alábí Ọlọ́rungbẹ́bẹ̀. So eléyìí jẹ́ nǹkan ìwúrí fún mi wípé ìlú Ọ̀tà ẹni tọ́lọ́run kádàrá kó mú Islam wọ ìlú Ọ̀tà, Ibrahim ló ń jẹ́. Bàbá tọ́lọ́run tún wá fi liberate Islam nílùú Ọ̀tà, Ibrahim làwọn náà ń jẹ́. So lèmi náà wá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn research kan lórí ẹ̀. So research tí mo ń ṣe yìí, òun ló wá fún mi láǹfààní láti lè put one or two things down. So mo dẹ̀ present being the moderator. So mo fi yẹn ṣe summary presentation ẹni tó sọ̀rọ̀ nípa bàbá wa Àìná Aládì. Kódà tí bàbá Sheikh Ọlọ́rungbẹ́bẹ̀ náà ó wà níbi tá a kọ pamọ́ sí. Ohun tí ò jẹ́ kí n wí òun ni wípé ẹni tí wọ́n ní kí ó wá sọ nípa bàbá Sheikh Ọlọ́rungbẹ́bẹ̀, kádàrá kan àti kejì tó jẹ́ nǹkan ìdùnnú ni ò fún wọn láǹfààní láti ṣe pé kí wọ́n wá ṣe presentation yìí. Now lórí ọ̀rọ̀ ìwé tẹ́ wá ń kà, tẹ́ wá ń dúró lé lórí previous ìwé Dàda Àbúà, tẹ́ ní wípé Olúkòsì kan ló tulẹ̀ ó fún Haúsá kan ní ààyè. Ẹ lè lọ sọ́dọ̀ bàbá wa Oníkòsí tèmi àti gbogbo àwọn tí wọ́n wá tún jẹ́ ṣàǹkóṣàǹkó ní òsì, torí mi tẹ́ ń wò yìí ọmọ Ọ̀tà pọ́nrán ni mí. Àti ìyá àti bàbá tó bí mi ọmọ Ọ̀tà ni wọ́n. Tí n bá ní kí n ka díẹ̀ nínú ibi tí mo gbà tán mọ́ ìlú Ọ̀tà, ẹ jẹ́ n tiẹ̀ mẹ́nubà kẹ́ lè mọ̀ pé mi kì í ṣàràbátàn. Lákọ̀ọ́kọ́ bẹ bá dé Núgàjúmọ́ ọmọ Ọ̀júmọ́ ni mí. Ìgà Ìpákòbà àwa náà ni. Bẹ bá dé Ìgà Èbìtì àwa náà ni. Bẹ bá dé Mábòdù, bẹ bá dé Dọ̀gun, bẹ bá dé Ìgà Sọ́lọ́ṣì àwa yìí náà ni. Ìgà Àjárí àwa yìí náà ni. Bẹ bá dé Ìlẹ́mìjan, so ẹ jẹ́ n tiẹ̀ mẹ́nu, kódà bẹ dé Gàjàgbà àtúntàn mọ́ bẹ̀ náà. So kí n mẹ́nu bà ìwọ̀n báyìí. So now ohun tí mo wá fẹ́ kó yé yín ni wípé Olúkòsì kankan ò fún mọ́là àbáwúsá kan láàyè. Olúkòsì tó fàyè gba àwọn èèyàn tó sì lo ipò bí èèyàn ṣe ń lò, àpáta alẹ̀ ni wọ́n ń pè. Eléyìí ò sì fún Haúsá kan láàyè. So tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ jẹ́ n kọ́kọ́ sáré ṣí díẹ̀ hàn yín nípa ìlú Òsì. Ìgà Ìkìn ni gbogbo àwọn Olúkòsì tó ń jẹ máa ń jẹ sí, ni wọ́n fi ṣe palace. So ohun tó ṣe ń pe Ìgà yẹn ní Ìgà Ìkìn ni wípé Ìgà yìí ni wọ́n ti ń ṣe kinní kan tá à ń pè ní ìkìn tí wọ́n fi ń kọ́lé láyé jọ̀hún. So ìkìn yìí ni wọ́n fi ń kọ́lé. So inú Ìgà yìí dẹ̀ ni àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti máa ń sábà lọ ń gẹ̀ẹ́tì kinní yìí kí wọ́n tó fi kọ́lé. Àmọ́ ìtàn jẹ́ ó yé wa pé nígbà tí bàbá wa Àìná Aládì máa darí délẹ̀, Ìgò ló gbajúmọ̀ lásìkò yẹn tí wọ́n fi ń kọ́lé. Wọ́n sì ń lo ìkìn yẹn náà, àmọ́ Ìgò ló gbajúmọ̀ jù. So nígbà tí wọ́n dé Gà Ìjàgọ̀nà, Ìgò yẹn ni wọ́n fi pàgọ́, tí wọ́n fi demarcate ibi tí mọ́sálásí wà kó tó di wípé wọ́n kúrò ńbẹ̀. Wọ́n wá ní kí wọ́n lọ sí Ìpátẹ́ tá a mọ̀ sóòré. So ni wọ́n lọ kọ́ mọ́sálásí lóde Ìpátẹ́ Lèmọ́mù àbí Òkè Ìmàle lénìí. So now mo dẹ̀ jẹ́ kó yé yín wípé Ìgà Àgbólẹ̀dú òun ni ìgà tó wà láàárín Ìgà Ìjàgọ̀nà àti Ìlédì ńlá. So gbogbo àwọn tí lè bá ru yín lójú, ẹ láǹfààní láti wá sílùú Ọ̀tà
kí ẹ wá ṣe excursion, kí ẹ wá ṣe survey pé n tọ́mọ yìí ń sọ ṣé bó ti rí nìyẹn àbí bẹ́ẹ̀ kọ́. Mi ò ní jẹ́ ó jù báyìí lọ ní àsìkò yìí. Àmọ́ síwájú kí n tó lọ, wákàtí mo dá ń jòní màá tún wí kí n sì ṣàdúrà fún gbogbo àwa tí à ń jẹ́ ọmọ ìlú yìí lápapọ̀. Wípé bàbá aládìn ló mú sílámù wá sílùú Àwórì kẹ́yẹ parọ́, onísọkúsọ ẹ wá gba lecture fàṣálù aládìkiri yẹn. Tọ́ Ọlọ́run, iṣẹ́ tí bàbá Àìná Aládì ṣe Ọlọ́run má jẹ́ ó dàrú o. Bàbá Ìmáàmù Jamiu Tèní Ọlọ́run kó bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn, torí àmọ́rú tó lè bí wípé ìmáàmù joyè ọmọ tún bọ́ síbẹ̀. Ṣé ẹ̀ ń rúkú sí bàbá yìí ni? Ilé yìí ò bójúmu rárá. Ẹ lọ tún àníyàn ṣe. Ẹni bàbá Sheikh Adam, ẹni wọ́n dá sọ́rọ̀ ẹ̀sìn ní Ìbàdàn níjẹ̀bú, wọ́n sì ń ṣọmọ bẹ̀. Àníyàn tí wọ́n fi dá sí kọ́lẹ̀ yín fi ń dá sí. Àníyàn jìbìtì ní tiyín. Kọ́lọ́hun kí ó bá wa fi yín mọ̀nà, kó sì ṣàlékún mọ̀nà fáwa náà. So Olúwa ruddalillahumma qawmi lis-sawab. Gbogbo àwọn ọmọ ìlú Ọ̀tà tààrà Ọ̀tà, Ọlọ́run dá òdodo padà sọ́dọ̀ wa. Waj'alna bika dawman nasta'in. Kó o sì ṣe wá lẹ́ni tí ó máa ní jásí wípé ìwọ nìkan náà la máa wá ní olùrànlọ́wọ́. Allahumma rabbana taqabbal minna innaka antas sami'ul alim wa tub alayna ya mawlana innaka antat tawwabur rahim. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala an-nabiyyil karim.